mọ́yẹ ní tìrìn òwò ọjà. Aṣọ ọ̀bọ mọ́yẹ ni mọ́. Aṣọ ọ̀bọ mọ́yẹ ni mọ́. Ọ̀dà. 2025 ló pin Nàìjíríà. Kí nìdí? Iṣẹ́ mo ń sọ kí mo ń fọwọ́ rẹ̀ gbàyà Ọlọ́run rẹ̀ ń sọ̀rọ̀. Mẹ́ẹ̀ sọ Ọlọ́run o. Ṣùgbọ́n Ọlọ́run bá mi sọ. Nre mo ń wí o. Ọlọ́run wí mi rè mo ń wí o. Pé 2025 ní òpin Nàìjíríà. Ààrẹ. Ọ̀sán máa dòru òru máa dọ̀sán. Àwò. Ẹ̀yin ìwálídé ọ̀rọ̀ Yorùbá ẹ má fàgbàlà arúgbó ṣe joyè àkọ́kọ́ o. October 1 ẹ má jẹ́ kó òmìnira yín bọ́ síbẹ̀ ọjọ́ ìbínú Ọlọ́run wa o. Pépà. Èsì ń yàn légbé kalẹ̀ lọ́jọ́ ẹ̀kọ́ tóró. October 1 ọjọ́ ẹ̀yin ìtúngbọ́n jù mí lọ́nà mi ẹ̀wádìí ọjọ́ ẹ̀jẹ̀ ọjọ́ làásùgbò wa. Ẹnìkan pogun ọ̀run mo lóògùn ayé ò ti dà wá lóhùn. Àtúnlọ ránṣẹ́ ti tọrun. Àtúnlọ pé tọrun. Tí wọn ò gbédè. Ó yá ẹnì ṣó níbẹ̀ tí ì gbọ́ nǹkan kan lẹ́nu ta ni bàbá wa bàbá aládùúrà Ìtàròǹbí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá má sunkún mọ́. Òun lẹ máa bá pàdé lórí ètò yìí tá a bá sọ̀rọ̀ nípa bàbá má sunkún mọ́. Ọdún bàbá kò ṣe àìmọ̀ fólókó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá. Bàbá yìí jẹ́ kan nínú àwọn wòlíì àkọ́kọ́ tí ó sọ̀rọ̀ tó jẹ́ wípé máyiri ẹ̀ wò ní kọ̀ǹfàmù ní apá àti wèrè. Kí làwọn àsọtẹ́lẹ̀ tán ti sọ tá a bá ní a máa dárúkọ ẹ̀ ilẹ̀ ọṣú ilẹ̀ ó mọ́. Bàbá tó ti wá jáde tán báyìí bàbá bẹ̀rẹ̀ lórí pé tó oṣù kan ń bẹ tí wọ́n ń pè lọ́ October 1 nígbàtí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń sọ celebrate ẹ̀ pé ọjọ́ independent ni. Bàbá sọ àṣírí kò rí bẹ́ẹ̀ ọjọ́ báyìí lọ́jẹ́ gbọ́ gbogbo ẹ̀. Ẹ jẹ́ n sáré sọ díẹ̀ nínú àwọn kókó tẹ́ bá pàdé látọ̀dọ̀ bàbá. Bàbá sọ̀rọ̀ wọ́n pe arákùnrin tó ń pè ní Owóyẹlé Sowore pẹ̀lú àwọn ìkìlọ̀ kan pé Ọmọyẹlé Sowore ibi tó rò pé ń lọ báyìí ní òrí o bí ọba dẹ̀ rí bẹ́ẹ̀ kò fọwọ́ rẹ́ àwọn nímú. Ẹ wo bí wọ́n sọ̀rọ̀ nípa kábíyèsí ọba Abdulrasheed Tìlú Olúwo tìlú Ìwó fúngbà àkọ́kọ́ tí bàbá yìí ó mẹ́nu bọ̀rọ̀ Olúwo tilẹ̀ Ìwó. Bàbá sọ̀rọ̀ nípa ajìjàgbara ilẹ̀ Yorùbá o Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ọmọ Aládìkún. Inú fídíò tẹ́ máa wò lónìí mo ń já yín tán díẹ̀díẹ̀ ni kẹ́ ẹ lè bá àmọ́ ohun tẹ́ ń lọ bá pàdé nínú fídíò yìí. Wọ́n ṣàsọ̀rọ̀ nípa lọ́balọ́ba Ọ̀ọ̀nìrìṣà àrólé Oòduà àti kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́. Bàbá máa pè yín sákèésí kankan. Ẹ gbọ́ báwo ni wọ́n ṣe ń jọba nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Wọ́n lẹ́kún ni ṣé lóòótọ́ ni bá pàdé àti bó ṣe jẹ́ bẹ́ẹ̀. Ìwọ̀n ṣàìsọ̀rọ̀ nípa ògbólógbò obìnrin ni ajìjàgbara fúnlẹ̀ Yorùbá akíkanjú obìnrin gbọ́ aya Moshood Káṣímáwo Abíọ́lá ìyẹn ni Modúpẹ́ Onítìrí aya Abíọ́lá. Bàbá yìí sọ̀rọ̀ nípa arábìnrin yìí irú èèyàn wo náà pé Onítìrí ibo gan ni wọ́n sọ pé yóò gbé ìran Yorùbá dé. Ọ̀yá ẹja jọlọ ẹja máa bá a bọ̀ wẹ́rẹ́dìwẹ́rẹ́. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ kódà ó ti dìwé náírà kan báyìí. Kí ni nǹkan tá a lè ṣe tí ó dà lúrú kí ni nǹkan tá a gbọ́dọ̀ ṣe tí orílẹ̀-èdè Yorùbá fi máa dé ní kánkán. Gani Adams ààrẹ kakanfò bàbá máa sọ̀rọ̀ nípa yín. Ẹgbọ́n àṣónídìí tí wọ́n fi ń pe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹgbẹ́ ta ni ó kó wa délẹ̀ lérí? Ta ni Joshua wa gangan tí ó bá wa délẹ̀ lérí? Ẹ má jẹ́ tàn yín. Bàbá wa sọ àwọn ọ̀rọ̀ kan pé àwọn kan máa fayé yìí lẹ̀ láìpẹ́. Ẹ má gbàgbé bàbá yìí ti sọ pé wọ́n máa tò wọ́n tẹ̀lé ni àwọn Afọ́nifẹ́re. Wọ́n ti sọ bí oṣù mélòó sẹ́yìn. Lẹ́yìn ẹ̀ ni bàbá wa Ọdúnbánjọ àbí kí náà ń ṣe Adébánjọ jábọ́ Olúnlọ́yọ̀ tún ti lọ.
àwọn kọ̀ọ̀kan gbà yí bàbá yìí náà ti sọ tẹ́lẹ̀ pé ajínigbé máa jí wọn gbé gẹ́gẹ́ bí ohun tó ló wá fi sọ fún wọn. àwọn ajínigbé tẹ pírẹsidẹ́ǹtì Afẹ́nifẹ́re Ọ̀jájú ni. bàbá ti sọ fún wa tẹ́lẹ̀ wípé inú àwọn tó ń ṣèjọba àtàwọn tó ti rìtáyà ọwọ́ máa tẹ̀ wọ́n, àwọn ajínigbé máa bẹ̀rẹ̀ sí ní jí wọn gbé. tí Sega former defence staff àbí kí náà pé ọwọ́ àwọn ajínigbé tẹ̀. olúborí ẹ̀ ni wípé bàbá ní pé èèyàn bá kú tí Fúlàní bá pa á, àkókò ń bọ̀ táwọn aráàlú ọ̀fàrígá tí wọ́n máa lọ gbé òkú síwájú ilé àwọn ọba àti ìjòyè àti gómìnà. ó ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo lánàá. àwọn tí àwọn Fúlàní pa, àwọn aráàlú bá palẹ̀ wọn mọ́, ó di wùì níwájú ilé gómìnà ní bòkú fà títí mọ́jú yìí. a gbọ́ pé gómìnà ó ti tú bẹ wípé òkú lẹ́rù wáyé. bó ṣe yẹ ó rí ni. ẹ wo, ẹ má jẹ́ gbà yín lásìkò. ẹ jẹ́ bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa. ẹ jẹ́ ń tara ṣàṣà kí n gbé yín lọ bá bàbá wa, bàbá Ìtàròǹbí tí gbogbo èèyàn mọ̀ sí Máṣọkúmọ́. èmi á máa pè wọ́n ní invisible kùkùté prophet. nígbà tí wọ́n kéré ni wọ́n ń pè wọ́n bẹ́ẹ̀. àmọ́ orí tí bàbá fi ṣèwé kò tí ì kó lọ́rùn wọn. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lẹ̀ ń wòye. ẹ bẹ̀rẹ̀ sí ní máa pe bàbá yìí, bàbá yìí gbàdúrà fún mi. ẹ jẹ́ kí bàbá yìí fi owó orí kí wọ́n fi gbàdúrà kí wọ́n súre fún yín. bí wọ́n ṣe wá ń súre fún yín, ẹ má gbàgbé bí èèyàn bá ta àgbàlagbà ránṣẹ́ Ọlọ́run lọ́rẹ, ó dá mi lójú pé ìlọ́po tó ní òrè gbà. ẹ má jẹ́ tàn yín. bàbá sọ pé àwọn kan máa pọ̀ òkèlè. àwọn wo inú ọ̀rọ̀ yìí lẹ ti gbọ́ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ. bàbá yìí máa sọ yí pé Olúwa ló sọ, òun kọ́ lòun sọ. ó sì ti dandan kó rí bí Olúwa ṣe sọ. torí Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó lóun ò wí bẹ́ẹ̀ mọ́. torí àrà wo ló fẹ́ fi dá? ilé ẹjọ́ wo ló fẹ́ gbé lọ? àbíbọn wo ló fẹ́ yìn sí ọba òkè? ẹ wo, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má jẹ́ ń gbà yín lásìkò. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá Máṣọkúmọ́ rèé. bàbá ní kí n bá wọn sọ fún yín pé àwọn làwọn fẹ́ wékòó, àwọn ò lè wékòó torí pé mọ́tò wọn dẹnu kalẹ̀. ẹni bá sì lọ́kọ̀ọ̀kan bí ẹni tí ò ní ni. gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ arúgbó, tẹ́yin náà fẹ́ ìfọ̀kànbalẹ̀, ẹ bá bàbá wá mọ́tò tó dáa. ọkọ̀ ìgbàlódé tí bàbá àgbàlagbà yìí lè lò láti máa lo orí òkè àti gbàdúrà. ẹ jẹ́ kí wọ́n wá owó orí kí wọ́n fi súre fún yín, bóyá kò ní í ṣe. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní kẹ́ẹ̀pẹ́ ní kankan. orílẹ̀-èdè Yorùbá níbo gan-an la dé dúró? nígbà wo ni ó dé? gbogbo ẹ̀ ẹ máa bá a pàdé. ẹ má jẹ́ ń dà yín láàmú, ẹ má jẹ́ gbà yín lásìkò jù torí ọjọ́ lọ àdékù òde. ẹ bá ń fohùn sí fídíò yìí káwọn èèyàn wọ́n gbọ́ ohun tí bàbá Máṣọkúmọ́ tí wọ́n tún sọ fún tòní. ọ̀yá bàbá, òun rèé. bàbá ẹ káàsán. ẹ máa káàsán olóòtú. ṣe dáadáa rẹ wà o. dáadáa la wà bàbá. gbogbo èèyàn ọmọ kóòtù òjíire, ṣe dáadáa rẹ mo bá yín o. dáadáa wa kò ní dàrú o. àmín àmín àṣẹ. bàbá, lónìí bá a ṣe wà ìdí tá a fi tún wá lónìí ni pé agbọ́n ṣẹ́, oyin ṣẹ́, ojú olóko rèé, kàndùkàndù. àwọn Fúlàní náà ti bọ́ta ní ìsìn náwọn ọ̀dọ́ wọn tí wọ́n sọ pé tò níbi tọ́rọ̀ gbédédó yìí àwọn náà ṣetán àti lọ pé ìlú ọ̀rọ̀ gbọ́, pàápàá pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn láìpẹ́ yìí tí àwọn ìjàǹdùkú tí wọ́n bọ́ sọ́wọ́ àwọn ará Ìdó táwọn yẹn fi wọ́n ṣètùtù. bàbá, ẹ dákun gẹ́gẹ́ bí àgbàlagbà, àwọn àmọ̀ràn wo ló wà ńlẹ̀ ẹ̀jẹ̀ gbólóhùn yìí tẹ́ ẹ lè fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtàwọn tó ń ṣe ìjọba Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? ẹ ti délẹ̀. bẹ́ẹ̀ ni bàbá. mi ṣó ti délẹ̀. mo ti ń gúnlẹ̀ báyìí jẹ́jẹ́. ẹ káàbọ̀. o. mọ́yẹ ní tìrìn òwò ọjà. aṣọ ọ̀bọ mọ́yẹ ni mọ́. aṣọ ọ̀bọ mọ́yẹ ni mọ́. ọ̀dà. 2025 ròpin Nàìjíríà. kí nìdí? iṣẹ́ mo ń sọ kí mo ń fọwọ́ rẹ̀ gbàyà Ọlọ́run rẹ̀ ń sọ̀rọ̀ mẹ́ẹ̀ṣọ́ Ọlọ́run o.
ṣùgbọ́n Ọlọ́run bá mi sọ nre mo wí o Ọlọ́run wí mi re mo wí o pé 2025 ní òpin Nàìjíríà. ààrẹ ọ̀sán máa dòru òru máa dọ̀sán. àwò. ṣé mélòó sọ iye ọjọ́ yẹn pàtó. ok. wọ́n sọ mi kí wọ́n bá sọ mi máa sọ. nípọ́jọ́ tó máa jẹ́. bí mo ti wí ẹ lẹ́gbàá kan mi gbígbà o lè bá wọlé lóru wa. pẹ́pẹ́ ìpínyà òjijì ló máa dé. òjijì. bí mo ṣe mẹ́wàá bẹ Bọ́lá Tinubu lé ní o. Ọlọ́run rè pé bá mi o. mo ti bẹ́ẹ̀ mo ti fa bẹ́ẹ̀. adífá bẹ̀bẹ̀ béèrè èrè kó gbà o. bí Bọ́lá Tinubu bá wà gbà gan àwọn yòókù mọ́ra kò ní jẹ́ kó gbà. tọ́ ọ̀rọ̀ nínú àwọn tó so mọ́ra ẹ̀ wọn ò ní jẹ́ gbà. wọ́n ní àwọn ẹranko rà dọ́tà ní Abíráímù. wọ́n ní jẹ́ kó gbà. ṣùgbọ́n mo ti wí ẹ o. mi kó bá ṣẹlẹ̀ gbà á báyìí ṣé bí mo sọ méwìí ẹ níjọ́ sí. ẹ wí. ní àwọn ọba kan ti gbowó. wọ́n máa bọ́ àwọn ọba ìjú wọn lọ́jà. àwọn máa dìgbò lù wọ́n. kọrẹ ìrọ̀rọ̀ ń pa òṣìṣẹ́ owó yẹn ń gbà pé kí ni yóò bàbá bẹ̀rẹ̀ ẹ̀jà. kó di gbàgbòsì. àwọn àríbí wọlé dáadáa. ṣùgbọ́n ní ọ̀fìfẹ́ ó kéré rò fi joyè ó máa fagbà lò. ó fọgbọ́n àgbà ṣe o. ó ń fọgbọ́n àgbà ṣe. báre mo wí ó dẹ̀rẹ̀ ní ire lẹ́gbẹ̀ẹ́. ọ̀rí. ìgbè pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ̀ igbó àgbà ń jó o. ẹ náà lọ jẹ́ kó máa ṣe jẹ́jẹ̀jẹ́ bí àbí. ọ̀rí ẹ̀jẹ̀ kẹ́ àrí. ọmọ yìí máa tẹ́. ẹnì gbọ́. kò ní gbọ́. sọ wá fíṣàṣìwà kú warapa kó má ṣeré di líbàṣà. ẹ̀jẹ̀ ká kú warapa lọ ṣeré lídì náà gàrí. kó má ṣe èèyàn níbẹ̀. ó dọ̀bẹ̀ ni. ń gbé kíní àwí ìbágbé ṣábíra wú. àwo lọ. oró ṣọ̀pọ̀n gélété o. ń bọ́ lè tọ̀ sí Bọ́lá Tinubu. kí iyì wà láti ràn dèrò ẹ̀. ṣó máa gbókè kó máa yìnbọn. olúkálùkù máa lọ. kọ́wọ́n yìí máa pín wọ́n tí wà níbí. bí mo wí yín wọ́n gbogbo àwọn ìwà ànúgbó. mẹ́rin àwọn onílẹ̀ máa fi ìwà lẹ́gbàá. àwọn alálẹ̀ Ẹ̀gbá rẹ̀ máa fi ṣoúnjẹ. ìwà lọ́yọ̀ọ́ àwọn alálẹ̀ Ọ̀yọ́ rẹ̀ máa fi ṣètùtù. ìwà lóńdó àrẹ àwọn alálẹ̀ Oǹdó rẹ̀ máa fi bọ̀ bú. lọ́ba tán. ṣọpọ̀n gélété o. ilẹ̀ bá rọ̀. ṣé mo wí lẹ́gbà kan ní Èkó ilẹ̀ Yorùbá rẹ̀ yín ẹ má yọra yín ẹ má sọ̀rọ̀ yín di gàgà ọwọ́. kọ́ ọba kan lè gbà yẹn sọ pé Èkó kì í ṣe ilẹ̀ Yorùbá ilẹ̀ Bísí. ṣóhun gájọ́ ọmọ Yorùbá. ńgbà Abẹ́òkúta bá yọlé rẹ̀ kúrò lẹ́kọ̀ọ́ kí Ìjẹ̀bú yọlé tirẹ̀. àrí àwọn ọmọ àdẹ̀kù òun rẹ̀ omi ti ń tẹ́ ìwọ̀gbì lẹ́nu yìí. ẹ nílùú Èkó. Èkó tiwa. Èkó for show. wọ́n ti talẹ̀ fọmọ Ìgbò tán. ọ̀rẹ́ àná ìrọ̀lẹ́ ń ṣe ìjà. ìjà. bàbá. mo wà pẹ̀lú rẹ o. lásìkò yìí ohun tí èmi kíyèsí gangan tó tún jẹ́ ọ̀kan nínú ìṣòro tó ń kojú ìran Yorùbá láwọn ìlú orílẹ̀-èdè ìpínlẹ̀ Yorùbá
ọwọ́ tí àwọn Fúlàní yìí tí wọ́n fi ń wọlé sí orílẹ̀-èdè ìpínlẹ̀ kọ̀ọ̀kan bóyá Èkó, Ìbàdàn kankan, kí lẹ rí sí gẹ́gẹ́ bí àgbàlagbà? ǹjẹ́ ṣọ̀rọ̀ àgbàre mi báyìí sọ ọ̀rọ̀ wọn ẹ̀mí bá sọ mí rè mú ń sọ àgbà mi kò kọjá lé mi o. síbẹ̀síbẹ̀ náà bẹ́ẹ̀ mi ṣe ń sọ ẹ̀mí ẹ̀ ń sọ fágbà náà ni. ṣẹ́ẹ́rí àwọn Yorùbá kò fura àwọn aláìmọ̀kan ti dẹkùn wa ti pẹ́. ọjọ́ pẹ́. ọjọ́ òyìnbó ti pẹ́ láwo. àfikún lọ́yọ̀ọ́ dẹ̀ múra kó lè jẹ̀bú múra o. kán bá fẹ́ kádé tún dúró lẹ̀ Yorùbá. kán bá fẹ́ kádé dúró lílẹ̀ Yorùbá. ṣẹ́ẹ́rí àwọn ẹ̀ ti pé 100 ọdún. 50 ọ̀rí kán má pọmọ wọn lójú wọn rè wá kú o. ìgbogbo ya ń wí èé ṣe torí tiwa báyìí ṣe ń wí o. Kádéjọ màmá gbàgbé ilé o. Kádéjọ màmá gbàgbé ilé o. iṣẹ́ káwọn lọ́balọ́ba rántí ilé o. pé ó dùn rè gbọ́ngbọ́n ṣe ń kàn sí o. mo wí yín lìjọ sí mẹ́ni bá máa jọba ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀. ẹkúnràn fi ń jọba o. bẹ́ẹ̀ni. ìṣọba sí yín o. ìṣọba yìí èmi rè mo rántí ọdún kan jọba kan l'Abẹ́òkúta kẹ́. à ń pè ó gbé gbá òyìn ìgbà àta ló gbé. kí ló dé? àwọn gbogbo ẹgbẹ́ òyìn ààrẹ á ní ìgbà àta ló gbé lágbájá o ó gbé ìgbà àta ló gbé. kí ló ṣẹlẹ̀ ń jọ yẹn bàbá? àṣé èrè jẹ́ ká kọjá lórí rẹ̀. sọ̀rọ̀ ẹ̀ ní. ẹ mọ̀ pé ọba Ọ̀yọ́ ọwọ́ adé kábíyèsí o Abdulhakeem. àwọn ni a máa fi àbùdù sí kóun náà má bàa lọ hùwà bíi Fúlàní. ẹja yọ àbùdù kúrò ń bẹ. ọyọ kúrò. bá a bá tẹ lè yọ Akeem gan ká yọ ká kó máa pè ní ọba Abímbọ́lá. Abímbọ́lá Ọ̀wọ́ Adé ikú bàbá yèyé ẹja máa kọ́ bá wa. ẹ gbọ́ pé mi náà wípé má pè James mọ́. ilé ẹ̀ sọ bẹ́ẹ̀. ìtàró ń bí. aró ń bí. ìtàró ń bí rẹ kó máa pè. ẹ̀yin náà fẹ́ ti kú ní ilẹ̀. ẹ̀yin náà ti kúrò níbẹ̀. àwọn Bíríkì. mẹ́rin sọmọ Bíríkì. lórí ta bá ń pa Akeem àti ń pe Fúlàní mọ́. àti à ń pè mọ́ o. àkúmọ̀ tó mọ Akeem ọ̀hún. o ṣe Abímbọ́lá Ọ̀wọ́ Adé. àáfàá kan máa ti túmọ̀ rẹ̀ o. kí ló ní? mẹ́mọ̀ orúkọ èsì kan ni. Akeem. mẹ́tùmọ̀ Akeem má kò bá mi. kábíyèsí ọba Ọ̀wọ́ Adé Abímbọ́lá. ó yẹn ti tó. ó ti tó wa bẹ́ẹ̀ ó ti tó wa. látàrọ rẹ̀ dùn mọ́. tá a bá ti ń lọ fi àbùdù kínní kan sí. ìjọ akọ́bàrún máa dùn bù wá o. ọ̀rọ̀ wa má lọ dàbí ọ̀rọ̀ Rashidi Ege níbẹ̀rẹ̀ kan sí o. tó rọrọ lẹ Yorùbá. bàbá. léèsì mọ́ ṣe máa gbọ́n tó. àwọn mẹ́ta rè mo wá bẹ̀ lé ní. Ọlọ́run pé kí n bẹ̀. àwọn wo? kán má fi tàgbà ṣe. ọ̀dà. kán má fi tọmọ̀wé ṣe. kán gbé tìjú kúrò. ok. orí kan yẹn ń kọ́ lábúlé wa. báwo náà ṣe kán bàbá? àwọn pé ká ṣeré pọ̀ wọ̀nkú wọ̀ ká ṣeré pọ̀ wọ̀nkú wọ̀. orí yẹn ń kọ́ lábúlé wa rí. iṣẹ́ kígbà ni Ádámù jẹ́ ká déré pọ̀. kí Sowore jẹ́ ká déré pọ̀ mọ́ Sunday Igboho. kí Sunday Igboho jẹ́ ká déré pọ̀ pẹ̀lú Gani Ádámù. olórí ilé kì í ké èbú o. títí mo ṣe sọ̀rọ̀ ránṣẹ́ ń bí Jésù ó ń bú Jésù o. ọ̀rọ̀ ńlá. iṣẹ́ kí Sowore padà wà lé ṣó máa gbọ́rọ̀ yìí ṣá. yọ gbọ́ kò sí èyí tí ọgbà á gbọ́. Sowore àmọ́ ipò Sowore bàbá ohun tí Sowore gbé lọ́wọ́ ọjọ́ ti wà. ẹ lè da igi kan rẹ Sowore. Sowore fẹ́ di president Nàìjíríà.
Sunday Igboho òun ò di president ó yàtọ̀ kò ṣe ó secretary. yàtọ̀ ọ̀tọ̀ ṣebí Gani ti jẹ́ ààrẹ àbíkọ́ pé Ààrẹ Kakanfò ààrẹ Kakanfò wọ́n dẹ̀ ti fẹ́ pa gbogbo Yorùbá tán báyìí kò sì sọ̀rọ̀. ààrẹ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ààrẹ alágbádá funfun làwọn ẹ wo. ẹ̀kọ́ ọmọ ogun yín jáde èèpà ẹnẹ pé ó máa fi yín lóye ó máa fún yín sí yín lẹ̀ ó má dẹ̀ ti ṣí ó ti ṣíra ẹ̀ lẹ́kẹ̀ẹ́ Ìbà Gani Adams má ro ti po àwọn yóò jóyè lé lórí o Ọlọ́run kò ní ṣe léèyàn lásán o ṣọ́lọ́run pé kí n wá bẹ̀ ẹ́ o pé kó ronú pìwàdà. ronú pìwàdà o tọ Ọlọ́run jẹ́ ọgbọ́n àwọn alálẹ̀ ọjọ́ ọgbọ́n. àwọn èèyàn rota lálẹ́ o Ọọ̀ni of Ifẹ̀ ikú ẹ̀rọta lálẹ́ o ẹ̀rẹ̀jẹ̀yìn dànù lójoojúmọ́ o ikú bàbá yèyé ọba Abímbọ́lá Ọwádé. ẹ̀rọta lálẹ́ o ọba wa Rilwan lẹ́kọ̀ọ́ ẹ̀rọta lálẹ́ o ẹni torí yín dàrú o àmín. adé kò ní torí yín di fìlà o àṣẹ. ọba wa lábẹ́òkúta alágé. kábíyèsí o ẹ̀rọ táwọn alálẹ̀ ìfi ń jẹ lọ́jọ́ kìíní o àti lọ́balọ́ba Ìṣàgámù Ìjẹ̀bú-Igbó gbogbo lọ́balọ́ba alẹ́ Yorùbá ẹ jẹ́ ká pàtọ́pọ̀ ẹni dá o káwọn ọmọ ẹ̀ bá jagun wọn bá là mọ́lú ọba mi máa bójú wíńdòsà lọ o. àtìrà bàbá ẹ̀dá kọ ọba kan ẹ̀dá kọ Olúwo. Olúwo wọn Ọlọ́run bá sọ mìíràn mú wí o. ok wọn ò sínú àwọn tá a lè bẹ̀. ẹ̀mí àlòun. mẹ́tẹ̀ mọ́. àbónfìlà ni. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ rí fìlà yèmí náà dé ọba ẹ̀mí. fi ọba ẹ̀mí lẹ́yìn fìlà tiẹ̀ yàtọ̀ sí sọ̀rọ̀ ọba onígèlè àbí ẹ̀ kí ni ẹ máa ń ó sì máa yí padà. ok sí wàhálà àárín tí ẹ la kọ́lẹ̀. pé yóò yí padà. ó máa yí padà ó máa rántí ibi tóun ti dìde kẹ. yẹn tí ọba yí padà nǹkan kan kúkú rọ lóye àgbà. ẹsẹ̀ ni máa ẹsẹ̀ ni máa pa máyẹ̀ lóye rẹ̀ máa para rẹ̀. ẹ mọ̀ pé kéèyàn kan bá ṣì ń wúkọ́ kẹ́ bá ń pé kó pẹ̀lẹ́ iyì wà nú rẹ̀ kó bá dọ́mọ yẹn máa pa mí báyàn bá ń fúkọ́ kán bá wò níran kán máa wò níran. n pé máa hu tó bá yà wà dákẹ́. ẹ máa ṣẹ́rí ń ṣẹlẹ̀ yìí àánú mi kí n dárúkọ àwọn kan. ọjà kan à ń gbọ́. ṣẹ́rí àánú àwọn onígbàgbọ́ ọmọlẹ́yìn Jésù ń ra àánú wọn ṣe mí. lọ́nà wo kí ló dé. wọ́n ti fi iṣẹ́ ìrànṣẹ́ lẹ̀ ta iṣẹ́ tábìlì náà dẹ̀ rọ̀pọ̀lọpọ̀ ń jẹ́. àtijẹ náà ni. àṣà jẹun. ṣùgbọ́n kó dáa kán fi iṣẹ́ ìrànṣẹ́ Ọlọ́run lẹ̀ ṣe bẹ́ẹ̀ èèyàn rẹ̀ Mósè. kò sí aeroplane láyé Mósè bàbá. òun mo fẹ́ sọ yín. ok. ẹ̀yin gbogbo ẹ̀yin ẹlẹ́sìn ẹ̀ẹ́nì ìdẹ́lẹ́sìn o. àmì tí wọ́n bá ráyè àmì. olótù. bàbá. mò ń bọ̀ lẹ Yorùbá òmìnira wa o. òjijì ló máa bọ́ sí o. à ń retí. ẹ̀yin onígbàgbọ́ ẹ̀yin bàbá wa first pastor. ẹ sowọ́pọ̀ kẹ́pọ̀ dégbélẹ̀ Yorùbá lárugẹ o. òyìnbó yẹn ń fọ ìpọ̀jù o. èdè àjèjì wa o. èdè àjèjì wa. èèyàn kò ní wíwà kó kú bẹ́ẹ̀ o. kò ṣeé ṣe. èdè àjèjì wa kò wá dẹ̀ pé ṣe é fèdè àjèjì dáàbò bo lẹ̀ Yorùbá
rèé ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ọlọ́run tún sọ mí padà kó bá jẹ́ pé ààrẹ rẹ̀ Sowore ń wá kó dèrè ẹ̀pọ̀ pẹ̀lú Yorùbá ṣe bí kò sì bá ṣe máa ṣe náà. ẹ̀hún tá a wí fún náà nù. láti ní láàrẹ Sowore padà wà lé pé ibọ́ orí o ó ní dẹni máa sá lọ lílu o kó bá dẹ̀ dojú aráàlú òyìnbó nígbà kẹ wọlé o ẹ̀kọ́. àwọn tí ń gbé gidi wọn nísìnyí. ẹ̀kọ́ lẹ́kẹ̀ẹ́kọ́ orúkọ bàbá máa sọ fún mọ́tì èmi ọmọ ọ̀tàró ń bí èmi aké májò méjì àjọgbẹ́rù májògbẹ́kọ èmi ìjó títí kí mo gbọ́ dídé èèyàn mẹ́fà. ó pósù kan ni mo ti fọrùn kí n bá fi gómì ẹ̀jẹ̀ má gbá o ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ bá tẹ́rùn mi jáde iná wa omi wa o tí iná bá dẹ̀ gorí ilé tí ò máa fẹ̀jú kẹ̀kẹ́ o. òjò pamí ọ̀kàtà wáìwáì. orúkọ bàbá mi kan rèé ẹ o Adéọlá fúnra ẹ̀. àwọn kan gbọ́n ẹ̀wọ̀ ẹ̀yìn wọ́n kọrin Jésù níwájú Ifá wọ́n kọrin Ifá níwájú Jésù ẹ̀ẹ́dẹ̀ fi wọ́n lẹ̀ kọ́ máa kọrin ẹ̀rí níwájú Ifá ṣẹ́ni lórí kò ní mọ́ pé òun lórí ni. oṣù mi. àbíkẹ́ ń gbé ìjà iṣẹ́ ń gbé tọ́mọ́rẹ́ nìkan ìjà ìwé wọn ń kọrin ẹ̀mí ní Ifá ṣe kí nìkan ń kọrin ẹ̀mí onífá ń kọ ẹ̀rẹ̀ kó má kọrin ìfẹ́ mi. sóhun lọ compose orin. ìyá wa Captain Abiodun bíṣẹ́ mi ti lò ṣé ṣọ́ọ̀ṣì rẹ̀ mi ti lò. ọ̀parí. kan bá ń kọrin Ifá kẹ́mi wọn bá gú wọn níbẹ̀ káàkiri tó bí àjà ìbárọ̀dé wàrà kí wọ́n ṣe kí ọ̀dẹ́ ẹ̀fẹ̀ mi mọ́lẹ̀ jẹ́ kẹ́mi wọn dábìrà kẹ́. ẹ filẹ̀ lọ́rùn tiẹ̀. àwọn kìnnì kan níjọ́ kan wọ́n á pè Jésù báwọn kan forúkọ yín tú wọn forúkọ yín kàn fi wọ́n lẹ̀. jẹ́jẹ́ kí n ẹ ti. fi wọ́n lẹ̀ kàn má kọrin ẹ̀mí kẹ́ bẹ́ẹ̀ mi bá lò wọ́n bẹ́ẹ̀ kàn bá fọ̀ sí kàn pàṣán sí tí ò bá ràn ṣé bọ́ máa pè yín ṣé ìgbà yẹn ìwà gbá yìí. lọ́ba tán. dádì ń jà ẹ má jà o ṣé mo bẹ̀ yín ẹ̀mí mọ̀ rè ń ṣiṣẹ́ o. ta ló lè dààmú kọ́ máa jà. má jà o. ó lè dààmú. má jà. ọ̀dà bàbá ní ká ẹ má jà o. ẹ má gbèjà ẹ̀mí. wọ́n ní ẹ má gbèjà ẹ̀mí ìyẹ̀bá ẹ̀yin fẹ́ jà. ẹ̀mí náà pé ká gbèjà wọn bá ànábìrán sọpẹ́ ni kó bá bù kan pa wọ́n bá dẹ̀ pa gbogbo ayé lè sí máa sí ànábì. ní ó tẹ̀ lójú ibi tí wọ́n ti lè pa àparò èèyàn bẹ́ẹ̀ wọ́n lè pa á nílẹ̀ Haúsá kọ́ wá dán wò lẹ̀ bí wọ́n á pa ibi tó bá ṣe náà kò le tó bẹ́ẹ̀. ṣé rí ọ̀rọ̀ yìí mo wá sọ lédi mo wí ẹ̀ mo ó yàtọ̀. mò ń gbọ́ bàbá mi. tòró ti dojú ẹ o Yorùbá ti lọ ẹ̀yin lọ́ba Ṣónáríwo Orímolúsì Ọ̀ṣìlẹ̀ Gbàgùrá Aláké bàbá yèyé ẹ pera yín jọ kẹjẹkẹ pàṣẹ kóníkálùkù mọ́lẹ̀ mẹ́ẹ̀ṣọ́ pitọ́ o mẹ́mọ̀ Bíbélì gan dáadáa o débi ìtàn débi máa pitán o bẹ́ẹ̀ni lọ́kàn pé kàn máa pitán abúlé wa lílì sòkú Àjàlóye mẹ́ẹ̀mẹ́ má fi mí ṣe baálẹ̀ mẹ́mọ̀ tán ẹni máa jọba ámọ̀ tán bẹ́ẹ̀ni ìyí mo jẹ́ ìmẹ́yìn gbé mi ẹgbẹ́ kí n tún á jẹ́ mi èmi ò padà wáyé o pé ọ̀kan bímọ kó pèlú Babátúndé ṣé òun tanra rẹ̀ jẹ́ o bàbá parí pé padà o bàbá bẹ̀mọ̀ ó dẹ̀jọ́ mo ti lọ ń tèmi o torí wàhálà kò ní tán lórílẹ̀ kàbá gbòmìnira náà àtúnṣì máa máa fàkúrakú kẹ. àyẹn wà. Oǹdó rán fìjẹ ṣe ààrẹ Abẹ́òkúta rán fìjẹ ààrẹ. bí ìpìlẹ̀ ṣe rí náà nù. ẹ̀yin ìwálídé ọ̀rọ̀ Yorùbá ẹ má fàgbàlà arúgbó ṣe òye ṣe lóye àkọ́kọ́ o
October 1 ẹ má jẹ́ kó mìnira yín bọ́ síbẹ̀ ọjọ́ ìbínú Ọlọ́run wa o. pépà. èsì ń yàn légbé kalẹ̀ lọ́jọ́ yẹn kó tóró. October 1 ọjọ́ ẹ̀yin tún gbọ́njú mi lọ́nà mi ẹ wá dọjọ́ ẹ ọjọ́ ẹ̀jẹ̀ ọjọ́ làásùgbò wa. ọ̀pá. ẹnìkan nìkan pogun ọ̀run mo lóògùn ayé ò tí ì dá wa lóhùn. ẹ tún lọ ránṣẹ́ tí a tún lọ pé tọrún. tí wọn ò gbédè. bẹ́ẹ̀ nìkan bá fà sẹ́yìn lọ́wọ́ ìyá wa yìí Ọlọ́run rè sọ bá mi o ègbé dẹ́ni ẹni tó Ọlọ́run kò ràn tó ń jíṣẹ́ o. bẹ́yìn lọ́ba bá torí owó yẹn gbà ẹ̀dáríjì mi ò kọ́rọ̀ yìí mo sọ bá jẹ́ pé ojú ẹnu mi lọ. kò ju yín lọ ẹ sọ. ṣùgbọ́n Ọlọ́run rè rán mi o. ẹ gbàgbé owó yẹn àwọn máa ṣùgbò yín o. wọn ẹ̀jẹ̀ ọ máa dàjẹ́ gbé wa o. nítorí Olódùmarè àtàwọn ìtẹ́lẹ̀ Yorùbá tó mo ń gbàdúrà fẹ́nìkan léjẹta àbí àyà ọ̀sẹ̀ kọjá mi ń ṣó máa bulé wọn ó mọ bẹ́ẹ̀ ṣó mọlú rẹ ó mọ bẹ́ẹ̀ kẹ́ mo ní ó dẹ̀ ń lọ kóòtù nílùú òyìnbó lọ́la yìí bá wà pé alálẹ̀ ìlú wa Jésù ẹ mọ ń ṣẹlẹ̀ náà. rántí mọ́ bàbá. ọmọ arán ẹ létí kẹ. ọ̀yà. Jésù ṣiṣẹ́ takuntakun. bẹ́ẹ̀ni. èdè Nàìjíríà o. níbo. èdè ilẹ̀ Yorùbá. kò wọ́ bí kankan. abúlé wọn ló dúró sí. abúlé wọn lọ ṣiṣẹ́ o. ìgbà Ọlọ́run dẹ̀ máa gbé Mósè dìde láti Kàrẹ́. ó wàásù títí. èdè Jẹ̀bú kẹ. níbo ni. Ọlọ́run bá gbé Jẹ̀bú kan dìde. bàbá wa ayọ̀ Ọ̀ṣítẹ̀lú. èdè Èkìtì. Ọlọ́run bá gbé Joseph Ayọ̀ Babalọ́lá dìde níbẹ̀. ṣọ́nà èdè Kútọ̀nù Ọlọ́run gbé bàbá wa Ọ̀ṣọ́fà. ṣùgbọ́n olùgbàlà yìí máa gbálẹ̀ Yorùbá rè Sunday Igboho. Ọlọ́run sọ báyìí mi rántí o ẹni kò bá tẹ̀lé adára rẹ̀ lẹ́bi. ẹni kò bá tẹ̀lé yóò dára ẹ̀ lẹ́bi. adára rẹ̀ lẹ́bi o. kò sí wàhálà àmọ́ bàbá ń bi tẹ́ ẹ dé ni ẹni kò bá tẹ̀lé Sunday Adéyẹmọ. má ba ìgbàjẹ́ mi ò dèlú rẹ̀ kó sọ má ṣe pé o. mẹ́sàn ẹgbà àrí náà mo gbọ́ nípa ìgbà bàbá. ẹni lùyà ìyàwó rẹ̀ ṣe dẹ́ẹ̀nlé àná. abẹ́ kí wọ́n gbọmọ lọ́wọ́ rẹ̀ ni wọ́n ní Mojísọ́lá Adébọ́lá àbí kí náà ń pè Dúpẹ́ Onítìrí torí ọ̀rọ̀ tẹ́ sọ ẹ ló mú béèrè yìí wá o wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni yóò gba ìjọba alẹ̀ yìí fún wa. àwọn kan sì ó ti gbà ẹ̀ ṣe kó máa gbà ègbé rẹ̀ ní Ọlọ́run kó bá rán kó bá ń jíṣẹ́. ẹnìkan wọn fẹ́ léwu nílò ìbò wọn nígbà tó hàn ní ilé ẹ̀. ìgbà ilẹ̀kùn wa ò ní ó di rè jẹ́ kàn sákìrì. bẹ́ẹ̀ni. ilẹ̀kùn wa máa lódì láìpẹ́ yìí. tí ó nílẹ̀kùn tá a máa tì. a nílẹ̀kùn yà máa tì ní kọ́kọ́rọ́ gbọ̀ngbọ̀ngbà. ṣe kéèyàn àrẹ àmọ́kùnrin àríṣẹ́ṣe obìnrin àríṣẹ́ṣe. bẹ́ẹ̀ni. ẹni bá láyà ṣeṣẹ́ sójà. bẹ́ẹ̀ni báwo akẹ́. nígbà tí èsèpọ̀ ogun ojú ogun là ń kó wọn lọ. ogun ìsá ń lọ. wọn ìkórè iṣẹ́ sínú igbó irinṣẹ́ yà máa lò nílẹ̀ Yorùbá wa. wọ́n bá a kó wa ni. Ọlọ́run rè wí bá mi o. kí kò bá dẹ̀ ṣe Ọlọ́run àmọ́ bèbí lọ ó tẹ̀ gbọ́dọ̀ ṣẹ́ wa. torí aláwìṣẹ́ kò ní wáwí dànù. ọ̀dà bàbá ẹni gbólóhùn kan ẹni tí ọba ṣe ọ gbọ́dọ̀ ṣe torí pé ẹ̀bẹ̀ yìí náà lọ́lọ́run lò tẹ́ sọ fún wa pé àwọn bàbá wa ní inú Afẹ́nifẹ́re máa wọ̀n kú lọ́kọ̀ọ̀kan. èmi kọ́ mọ̀ wí Ọlọ́run rè wá. Ayọ̀ Adébánjọ ti lọ ní bí ọ̀sẹ̀ tá a wà yí àbọ̀sẹ̀ tó kọjá náà ni olùlọ́yọ̀ náà tún. ọ̀rí. kò tún kọ ẹlòmíì báyìí. kọ́n bá ti padà sílé ó sì kẹ́ni ẹlòmíì ẹni ẹ̀tẹ́ ẹ̀ ronú sí wa. ọ̀tàn.
Afẹ́nifẹ́re ẹ padà wà lẹ́mẹ̀fẹ́ kí Ọlọ́run kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. àwọn tẹ̀ ti dàgbà náà wọ́n bá tẹ̀lé kú ẹ má olómi ti sí má darí kan burúkú. kò lè mú wa àní ó kú. kàn padà wálé Kán padà. káyẹlẹ ìṣojú wọn. Kí wọ́n torí pé wọ́n wà nípò àgbà wọ́n lè pa àwọn tó wà ń bẹ̀ pé ó yá nǹkan báyìí. Bàbá Ọbásanjọ́ ẹ̀gbọ́n mi yóò kò ṣe Matthew mọ́ èmi náà ṣe James mọ́. òun náà ti yọ Matthew kú lóko. mo rí níbi ọdún Oníṣàbí kí bàbá ẹ̀gbọ́n mi kó gbogbo ẹ̀ kóra báyìí ní ẹ̀ bọ́ra rèé ẹ bọ́ra mi. à ń lé bọ́ lẹ́yìn òun lára wájú bàbá ṣe kó fọwọ́ wọnú kó padà sí Yorùbá. kó wá lu agbára gbọ́ ọpọlọ tó ní. gbogbo ìyẹn ká ti ṣe nígbà ọ̀dọ́ kẹ́rù ṣe. wọ́n wá sọ tó ẹ pé ká máa wá sáré káàkiri. ẹ padà wálé ọjọ́ yẹn á túbọ̀ dalẹ́ o. àmì o. Bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú ẹ padà wálé. nírú bí wọ́n ṣe wà 98 yìí nìsín tí wọ́n bá tún lo bíi 30 40 sí. àrèṣà máa gbé wọn sóòrùn sá o. wọ́n sá wà láyé. ẹ má ṣe bá o. kó òmìnira Yorùbá sì dé. ẹ jẹ́ ẹ ṣe kẹ́ bàbá Ọbásanjọ́ mo fẹ̀mí mọ́ bẹ̀yìn mo falálẹ̀ Lísàbí bẹ̀yìn alálẹ̀ Ẹ̀gbá mo fi bẹ̀yìn alálẹ̀ Òwu mo fi bẹ̀yìn ẹ padà ẹ má rò pé wọ́n ti bú yín. ta ló mọ̀. à ń bọ́ bá aládé o ẹni mọ̀ rẹ̀ pé kí n má bẹ̀yìn o Ọlọ́run àdẹ̀jẹ̀ kẹ́ ẹ gbóhùn mi ẹni bá gbọ́ kó bá ń jíṣẹ́ wọn pé bàbá má sọ fún mi sọ pé kí n bẹ̀ ẹ ní fẹ́ kún kẹ̀yìn ayé yín o. àmì o àwa náà bá wọn ṣàmì. ẹ ní tọ́ bẹ̀rù sunkún kẹ̀yìn ayé yín o. àmì o. kò ní dá kan gbà kan ní ẹ̀sọ́ ń bẹ̀ o. kò ní dáa. ẹ ní dá o. kò ní dáa. ó gbà wọn tá a bá ti ṣàdúrà fún tó bá ṣe dáadáa àdúrà ọmọ wọn. èyí tí ọba wa ṣe dáadáa. bàbá dáadáa rẹ̀ Ọbásanjọ́. mọ́ mọ́ jiyàn bàbá àlẹ́ ń tẹ gbàdúrà fún. ẹ̀yin olùmọ́ tí ń ṣọ̀nà Abẹ́òkúta dẹ́ẹ̀dẹ́ náà. àwọn ló ṣe ní. Dàpọ̀ Abíọ́dún wọn ń gbọ́ràn kẹ́. ó ń pàṣẹ ẹ̀ ní bàbá. ó sì máa rè ṣé kò yàtọ̀ sí kòtò regege lérè tẹ́lẹ̀. ọ̀dà. àwọn àṣe ìkú kẹ̀ bá ń kọ́lé ibi tí bá ń kọ́lé gan tẹ̀ wá bóyá jáde o. ẹ fìyẹn lẹ sáà táwọn yẹn ti lọ. ẹ̀rí wọn sì wà mọ́yà rẹ̀ ó ní wọn á dá sí i. olóṣèlú ni wọ́n ipò tí wọ́n ń lọ ni wọ́n fẹ́ lọ tí wọ́n. ẹ̀yin ọmọ Ẹ̀gbá ẹ dá sí o ká gbalẹ̀ wa o. ẹ̀hún tá à ń sọ fún wọn náà nìyẹn pé tí àwọn olóṣèlú yìí náà bá fọwọ́sowọ́pọ̀ pé òkè Yorùbá la fẹ́ ipò. Gbajabiamila ẹ bẹ̀rẹ̀ mọ́ ẹ padà wálé. àwọn tèkónù. ẹ padà ṣé olóyè ọmọ Èkó jóyè lẹ́kọ̀ọ́ lọ́wọ́ yà. ta ló tiẹ̀ mọ̀ bọ́yọ̀ ọmọ Èkó ni ta ni tiẹ̀ sọ ọmọ Èkó ẹni bá ti pẹ́. ọmọ Èkó remi náà mo ti la 50 ọdún kí n tó padà wálé kẹ. ọ̀parí ẹ̀yin náà àfi bó ni wàá ta dé lẹ́kọ̀ọ́. mo ti kúrò lẹ́kọ̀ọ́ Abẹ́òkúta rẹ̀ mo dẹ̀ wá. ẹ̀tọ́ bá pè yín pé wá jáde gbàdé kọ́. adé ìsímọ̀dé máa dé. adé lẹ́kọ̀ọ́. adé ọ̀fẹ́ Èkó ọ̀rẹ́ má kò bá mi kọ́ mọ́ jẹ́ mọ́ ẹ mí. torí Fúlàní àwọn ọmọ Ìgbò á tó máa dádé lẹ́kọ̀ọ́ ní ìsìn. àwọn dádé ọmọ nísòkò lórí ibi tí wọ́n ń bá lọ yìí. nísòkò àjà lóye. wọ́n ti talẹ̀ omi òkun ọ̀sà lókun tí wọ́n máa ta lẹ́kọ̀ọ́ báyìí fún Ìgbò. Bíbélì sọ̀rọ̀ kan. kí ló wí bàbá mi. yí gbogbo òkèlè yẹn jẹ̀rán máa pọ̀. àwọn parí. gbogbo ẹ̀yin ọmọlẹ̀ Yorùbá ẹ lọ́kọ́lẹ̀. gbogbo òkèlè tí wọ́n jẹ ni wọ́n pọ̀. ọ̀rí gbogbo lẹ́yìn tà wọ́n máa pọ̀. bàbá wa Akíntóyè náà sọ. gbogbo èrè eégún yẹn tà wọ́n sì máa wá rí o. àwọn parí. bàbá ti ní tí wọ́n bá tẹ̀ jẹ gbèsè fúnra wọn ni wọ́n san gbèsè wọn. wọ́n máa rí wọ́n máa pọ̀. Ọlọ́run rè sọ bá mi. àwọn parí. àwọn parí. ìgbà yìí wọ́n ẹ̀jẹ̀ ká ronú. ẹ̀yin ọmọ Yorùbá ẹ ronú. ẹ̀yin ọmọ Yorùbá gbà táwọn kan ń bá wa jà lábúlé wa nílùú wa wọ́n á pè wọ́n mẹ́ẹ̀jẹ̀ ká lọ bọ́ àwọn eégún ìwà nílẹ̀ a bá lọ bẹ̀rẹ̀ sí ní bọ irinmáṣẹ́ èmi ò sí bẹ́ẹ̀ ẹ lọ sóhun jẹ́ wọ́n jẹ́ wọn káwọn yìí ń bá àjàbádé kóòtù kan máa wí kátàkátà. wókòwòkò. èdè bá dàrú. ní ọmọ ẹ̀ bá débí ìpàdé lọ́jọ́ àwìn
àwọn yìí bá jà Eh. lílì sòkú ni wọ́n bá kán bẹ̀rẹ̀. bá yọ àdá ránjọba àwọn àrẹ àwọn onílùú àrẹ Hmm. ẹ ń ṣèpè nígbà ẹni kò ní í dá fẹ́ nígbà ẹ ń ṣèpè Hmm. ní wọn á pe baálẹ̀ wa ní jágbẹ́jákùrè tí kò sí wọn nú o Jẹ́ kí wọ́n máa jà ó. Jẹ́ kí wọ́n máa jà ó. ẹ̀ràn tí ń pè sí èso orúkọ Jésù náà fi tẹ Ìbàdàn dó Irọ́. èso náà fi tẹ Èkó dó Níbo? Níbo? ẹ lọ máa gbà kẹ́ni tó ń gbàdúrà máa gbàdúrà Hmm. ẹni bá ń bọ̀ ọ̀rọ̀ kò máa bọ̀ ọ̀rọ̀ rẹ̀ Ah, tọ́. Hmm. báwo Eégún ó ṣeégún. Kí Mùsùlùmí pé Jésù kó pa nábì. Ọlọ́run rẹ̀ boríṣiríṣi ọmọ kẹ Òun ni jẹ́jẹ́ òun ló dálẹ̀. kábíyèsí kan bí ọmọ tó bí 50 àwọn tó bí ọmọ Yorùbá Hmm. àwọn tó 200 Ẹ̀hẹ́n. ọba kan bí ṣé gbogbo wọn rè máa jẹ́ mùsùlùmí Láéláé ẹni ó bí mẹ́ta kan gbogbo wọn jẹ́ Mùsùlùmí. ṣé gbogbo wọn rè máa jẹ́ kristẹni Má dáhùn má dáhùn àwọn owó kò kàn dáhùn. ẹjọ́ ẹ kò lákúrò lẹ́kọ̀ọ́ Ẹ̀kọ́ kọlà. Àmọ̀ràn wo lẹ lè fún àwọn gómìnà ilẹ̀ Yorùbá torí àwọn ni chief security gbogbo state táwọn Fúlàní sì ń wọlé tán kó wọ́n kó màálù wọ́n bá kó màálù 200 wọ́n á kó èèyàn 4,000 kí lẹ lè sọ fún wọn gẹ́gẹ́ bí àgbàlagbà. mo fọlọ́run ṣẹlẹ́rìí mẹ́sọ̀rọ̀ àgbà o ọ̀rọ̀ ẹ̀mí rẹ̀ mo sọ wọn lọ́hùn sọ mí rẹ̀ mo ń sọ o. Inú àgbà náà lẹ̀mí ń gbé. mo ti pé àwọn gómìnà ilẹ̀ Yorùbá kán bá tẹ̀ ń sátẹ̀lẹ̀ ìkórìtà ya wa yìí ṣé kan sọ rí pé àwọn Fúlàní ń sọjú abẹ àwọn Haúsá ń sọjú abẹ líkù o. Bẹ́ẹ̀ni àwọn ń jáde tán ẹ tún wá wò ìròmí tí Yorùbá sọ pé ìròmí tó ń jó létí omi ajẹ́lù yẹn ni wọ́n ti pa àwọn kò jìnà sílẹ̀ Yorùbá àwọn Haúsá àwọn Fúlàní sì ń pariwo pé dandan o àfi káwọn gbẹ̀san báwo ni wọ́n ó ṣe wọ Ẹdó tí wọ́n ní wọlé Yorùbá. wọ́n ti wọlé Yorùbá tí ẹ má wòran ṣe rí tí mo á bẹ̀bẹ̀ lé ni. Ọlọ́run dẹ̀ ní kí n má bẹ̀ wọ́n torí wọn ò ní gbọ́. Bọ́n bá ti gbọ́ ṣùgbọ́n ṣòwò mi kẹ́ ẹ gbọ́ torí wọn Ọlọ́run ó mọ̀ pé pé agbèjì Samuel kò lè èlè Samuel Ọlọ́run lọ́wọ́. bẹ́ẹ̀ ni òye kí nìkan ò sì lè yẹ kò lè yẹjọ́ kú ẹ̀ bẹ́ẹ̀. ẹ̀yin gómìnà ẹ padà wálé ẹ kọ́ àwọn bọ́ìsì ilé ẹ má kẹ́gbẹ́jọ ọmọ rẹ̀ kẹ́kọ̀ọ́ jọ gómìnà Èkó Kwara bí Kwara bá rẹ̀ kó ń kò ń ṣe Yorùbá ẹ fi Yorùbá lẹ̀ ẹ̀yin ìbàjẹ́ Yorùbá wọ́n bá sọ pé Mẹ́kà ni Yorùbá ti wá adẹ ti wá láti Mẹ́kà àti dádúró Yorùbá. àdẹ̀rọ á lọ Mẹ́kà mọ́ àbíyọ́ kọ̀ tán. mo ń gbọ́ lọ́sàn-án yìí gbà mọ́ wọn pé àwọn Mẹ́kà ní ìgbà tí kò ní rí bà. wọ́n ní Odùduwà. wọ́n ń bèbí kinní kan lọ́wọ́ ọmọ mi kan yìí pé òun kọ́ṣẹ́ wòlíì mí kó ń kọ́ ṣó ń kọ́ bẹ́ẹ̀ mi ṣe ń lòyún. àbí bò ni. àpò ń kọ́ bóyàn ṣe ń ríran. tọ́. ẹni bá ń kọ́ fá àmọ́ kò ń kọ́ fá máa gbéde fá. bẹ́ẹ̀ni. ẹni bá ń kọ́ kéwú ọmọ pé èdè ìlú bòmíràn ńlá kọ́. bẹ́ẹ̀ni. àrẹ ẹ̀yin gómìnà ẹ padà wálé o. ọ̀dà bàbá káfí léyìí káàdì ẹ̀. wọ́n tẹ Olúwa ní kí n gbàdúrà àwọn èèyàn lẹ́nu. bẹ́ẹ̀ni ẹ gbàdúrà àmọ́ láìpẹ́ ká tó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ nípa iná àbí nǹkan ní àdúgbò kan bóyá orí bíríìjì interchange. mo ti sọ ẹ tipẹ́ lálá rẹ̀ ti lù èdè náà bẹ kò tí èkú o tíná ti ń jó iná Ṣàgámù kò kú o ṣé ẹ mọ̀ pé kòríta ilẹ̀ Yorùbá rẹ̀. bẹ́ẹ̀ni. àbó ọmọ olóòtú. bàbá mo dá mi lójú. ìkòríta Ṣàgámù ìlú ńlá rẹ̀ Ṣàgámù kẹ. bẹ́ẹ̀ni. ẹni ń bọ̀ láti ilẹ̀ Ìgbò ó máa gba Ṣàgámù kọjá. bẹ́ẹ̀ni.
yìí ń bọ̀ láti ilẹ̀ Oǹdó bó sọ máa bá kọjá sẹ́kù. náà ló jẹ́ kí ó jẹ́ pé ọ̀rọ̀ àdaràn à ń jínigbé à ń jínipa pọ̀ ní Ṣàgámù. ọ̀dẹ ọba Ṣàgámù dádì mi bàbá mi ẹ jí o. ọba yẹn ò ṣe dáadáa. ẹ pàṣẹ o. ẹ má dà yín lọ́ba ilẹ̀ Yorùbá àbá rẹ̀ ń dá ẹ má dábàá. san mẹ́mẹ́dẹ̀ tó pòwe níwájú yín o. ẹ pa àwọn gbà bẹ́ẹ̀ ẹ bẹ́ẹ̀ fi bá wọn sọ̀rọ̀ ni. ẹ padà wálé o. sàn báyìí rẹ yànrin àjèrè mú yàn pẹ́ kọ́rọ́ o. àbí ọba tí ọba tí gbajẹ́ àwọn ọmọ Yorùbá ó yẹ kó lè ṣèṣe dáadáa. ọgbẹ́yìn bá jẹ́ pé adé ilẹ̀ Yorùbá rẹ̀ gbà ẹ́ má ta o. ẹgbà dé yín délẹ̀ o kí Yorùbá bá dé. ọba náà rẹ̀ máa jẹ́ o. ọba náà ni. a ṣẹ̀ṣẹ̀ máa wá gómìnà wa o. bàbá kọ́ má tiẹ̀ wá jẹ́ pé nǹkan kan ní ba àwọn ọba yìí lẹ́rù ohun tí mi rántí torí Dúpẹ́ Onítìrí ó ní nínú Yorùbá tó wọ́n gbà dryland tòun ní òsì ohun tí ń jẹ́ ọba pé gbogbo àwọn ọba lòun ó lè dànù. ẹ̀kan bá jẹ́ kọ̀rọ̀ rẹ̀ ṣe mọ́ wọn lára. bóyá ẹrù tó ń ba àwọn ọba. ọ̀kan ń gbèlè dry yẹn ẹ ṣe ń bá gbẹ wà. ohun tó gbẹ ni àwọn. Ọlọ́run kò ní jẹ́ kíjọba wa gbẹ o. àmì o àmọ́ bí tó ti rí o. ìyẹn tẹ́ ẹ ti fẹ́ mú kọ́. ẹ̀yin mo ṣe fẹ́ bẹ̀ wọlé rẹ̀ bàbá Ìbà Gani Adam ẹ wo ọmọ yẹn ń pè ló kí ló ń ṣàwò rẹ̀. ṣòwò rẹ̀. àrí. wọ́n pọ̀ bẹ́ẹ̀. má fagídí para rẹ̀. ẹ filẹ̀ a ti wí kò tí ì gbọ́ bóyá tó bá gbélé yìí Ọlọ́run lè. Ọlọ́run rẹ̀ pé kí n wá bá ẹ sọ̀rọ̀ o. kíkọ́ gbọ́ ohùn àgbà. má gbóhùn àgbà gbóhùn Ọlọ́run o. ẹ bá ṣe tì sí mi mo ń tì sọ Ọlọ́run. ṣòwò rẹ̀. ọ̀ya bàbá. ọmọ dáadáa padà wálé pé Sunday Igboho. Sunday Igboho má bínú o. àwọn tí ò pè é rí bá ń pè é. òun ò lè bínú. Ìbà Gani Adam ẹ pé àbúrò yín. àbúrò yín wà mẹ́pẹ́ ọmọ àbúrò yín rẹ̀ Sunday Igboho. àbúrò náà ni. ẹ pé kí ìdìbò bàjẹ́ torí ìdìbò máa dà. lójú ayé yín wọ́n ń pa ọmọ Yorùbá ẹ̀sìn lẹ́jẹ́ kákàkàkàfò. ẹ dẹ̀ kó yàn mọ́ra. bàbá. òun jẹ́ ṣẹlẹ̀ ní ròmí máa tó ṣẹlẹ̀ wọlé Yorùbá kẹ́ ẹ. ṣé ó dìgbà wọn bá ṣígun yín. kẹ́ ẹ tó mọ bí ṣe ń lọ. ẹ padà wálé ẹ pàbúrò yín. bàbá náà gbọ̀n Ìkẹjà náà lọ gbé. wọn lọ gbèlú wọn. bí sí Ìkẹjà wà. Èkó ni. bí sí Èkó wà. ṣe rí ibi tí wọ́n ń gbé kí wọ́n tó lè jíyàn gbé mbẹ̀ yóò lè díẹ̀ o. kì í gbọ́n tẹ́ni sọ ní àfi bẹ́ẹ̀ ṣe olóòtú. àfi bẹ́ẹ̀ ṣe bàbá ẹ bá mi fún àwọn èèyàn ládùúrà nínú ilé nítorí àsìkò. ẹ̀yin wà nílé kẹ́ ń gbóhùn àtẹ̀yìn olólùfẹ́ mi ràn mí lọ́wọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín o. àtẹ̀yìn kò ràn mí lọ́wọ́ mo wí. gbogbo náà ìjó yín ọmọ Ọlọ́run alààyè á bomi pa àwọn ilé á bomi pa. àmín. gbogbo iná ìjó ẹ. àkọ́dá ayé àṣẹ̀dá ọ̀run àbomi pa. àmín. ìlú wa ò ní fẹ́ kún wálé kẹ́ ẹ. àmín Olúwa. ò ní fẹ́ kún wálé. àmín Jésù. ara ìwà inú rẹ̀ ó máa dá iléeṣẹ́ ẹlẹ̀ wá dá lẹ̀ sílẹ̀ Yorùbá kẹ́ ẹ. àmín Jésù. àyè máa gbà Ọlọ́run dẹ̀ ṣe ó fàyè gbọmú láyà obìnrin. gbogbo ẹ̀yin ìfẹ́ sóríire àyè àgbà yẹn sóríire. àmín. ilẹ̀ Yorùbá kò ní ìdílé bẹ́rìbẹ́rì. àmín. ilẹ̀ Yorùbá gbogbo ẹ̀yin ọba aládé adé yín kò ní di fìlà. àmín. ẹ ní di aládé yẹpẹrẹ. àmín. ẹ máa fàdúrà ran Olúwo lọ́wọ́. kẹ́mi àgbà wọnú rẹ̀. kó tú aṣọ Yorùbá sórí kó tú. adé rọ̀bá ń dé nílẹ̀ Yorùbá. ẹsẹ̀ mi àlẹ́ Yorùbá kó padà wálé. kò ní dá orí ògbọ́tàn Hẹ́rọ́dù. ògbọ́tàn Fáráò ọba.
o gbọ́tàn Nebukadnesari ọba wọ́n jẹ́ kí tí ẹ ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá á dáa fún gbogbo yín o. àmín o. ayọ̀ làwọn máa fi bára wa gbé o. àmín. gbogbo ẹni mo pé mo wá pàdé ẹ lẹ́kọ̀ọ́ kí mélòó lọ ẹ má bínú onímọ́tò kan wá o. mọ́tò kan rèé kò ṣiṣẹ́ o. ẹni ó ti ní mọ́tò kan bí ẹni tí ò ní náà ẹni tó ní mọ́tò kan bẹ́ẹ̀ ni kò ní mọ́tò ẹ ti gbọ́ abẹ́ ẹ̀ gbọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́tún lósìn pàápàá ẹ̀yin olólùfẹ́ bàbá wa bàbá Másunkúnmọ́ Ìtàròǹbí ẹ ti gbọ́ bàbá nílò ọkọ̀ ẹ bá bàbá wá mọ́tò tó dáa mo fà lálẹ́ ẹlẹ́bẹ̀ yín o tó ṣe é fi lògbà ọkọ̀ tó lògbà kí wọ́n fi owó orí kí wọ́n fi gbàdúrà fún yín yóò sì rí bẹ́ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. mo dẹ̀rù pé wàá ṣe é mí. àmín àmín òun á ṣe. Ọlọ́run á lo ẹ̀ fún mi. àmín bẹ́ẹ̀ ni tó títí ìgbà míì tẹ́ tún máa bá wọn pàdé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lẹ ti ń rí yẹn ẹ kàn máa pè wọ́n kẹ́ ẹ máa béèrè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bàbá ẹ má fúláṣì mi o. bàbá kì í fẹ́ kéèyàn fúláṣì òun má fúláṣì bàbá ẹ gbọ́dọ̀ fúláṣì àgbàlagbà kọ́ máa bá a fúláṣì. má bínú o. so títí ìgbà míì tá a tún pàdé ó dàbọ̀.